Zao, Odoti Balu, Zao, Kulu Kulu Zao, Odoti Balu, Zao, Molemi, Konito, Temi Bo, Raju, Temi Ganga, Komanito, Eni Abo, Yabajada, Wapi Para, Waduru, Otiya, Kulu Kulu Zao, Odoti Balu, Zao. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين ودون الودي 46 years دي موتي والوري في دي انسوا سيكاكري ري مسلمين كنكرا متفوا awon ti ba wa tolorun ba wa lada fe gba ta ba ti yan ba tun sumo awon governor die die boya nkan die die o ma ja bo lowo ti e ja e ma ja fail yen o orika le so to fun yin o ahlan wa salam olorun ba so mi o ni mo ni ohun pupo lati so fun yin mo ki mc o ti sa lo olorun ko ba mi ki yin mo ni ohun pupo lati so fun yin nigbagi amen ni akoko pupo lati gba won ni ki n ba n soro leri iberu olohun ati relationship laarin ara wa bi muslim you have or a christian or pagan bawo lo ti ye ki a lo laarin ara wa ta fi le ni peace ta fi le jogbele aye akoko ni to ye ka beru lọlọhun who created us from an ordinary water change us from ratio to ratio from October geography to another October geography between 40 days and to 40 days the day that your father and your mother were on the bed they didn't know anything that you are coming to the world they just thinking that they're in the circle of enjoyment jọti ya ati baba yin re mo fi kin lori bed won mo pe nbo ale aye o 5 minutes enjoyment everlasting sorrow igbadun seju marun na lo di wahala ale aye raye yo eni to ba wa bara re le yan ri ko ran ti pe bi an se sunrun ohun na ni a sunrun wiri ìṣẹ́jú márùn-ún náà ni tiwọn síkìlà tí ò ní gbádùn ilé ayé tí ó fi jáde láyé ìṣẹ́jú márùn-ún náà wọ́n sunrun wọn ó lè tán mọ̀ yìnbọn pa ìṣẹ́jú márùn-ún náà wọ́n sunrun wọn ẹni àárẹ̀ ọ̀pá tí ò ní gbádùn tí ó fi jáde láyé ìṣẹ́jú márùn-ún náà ni wọ́n sunrun wọn olúwa mi wá ń sọ wípé ẹ mọ̀ mí ẹ bẹ̀rù mi wà búdúlá à. olúwa ni èmi tí mo ní tí mo dá yín èmi ni kẹ́ ẹ bẹ̀rù ẹran tí pé ní tí mo fún yín tẹ́ ẹ tọrọ lọ́wọ́ mi àwọn kan mo fi wọ́n ṣe àpẹẹrẹ sáyé tọ́yẹ kẹ́ ẹ máa lè ronú aládé asánà kúláṣẹ ẹyìn kọlọ́kọ̀ọ́ wọ̀bádà àkálíkọ̀lì ìzànà mi ń tí ní wọ̀já aláǹdásílà ọ̀hún mi ń súlá láti mi mọ ìmọ̀ yín ni wọnàfààná fi mi ròyè wọjà ńlẹ̀lá kún sàmù wa wàlábùsọ̀ ra wàlábù ìdátakọ̀lẹ̀ ìlànà má tẹ̀síwò. aládé àdánàkùn láṣẹ ìyẹn kàlákọ̀ọ́ wọ̀bádà kọ́lékọ́lé.
professeur kan gbọdọ so be laye ko so pe perfect leri iwe to nko yi koni ti ju bi to koni ti ju bairo le ti o fi reni ti o correct e oluwa won salaye bo nse perfect leri ise to nse ti o sabuku lara se ohun ti o ba ye yin lo titi e lo wo bata toyin bo se won se komsu won se pam won se bata ten fi ngba bolu won se soka won se gba won sawo gbogbo bata ibi ati ule won ni pon to odun kan sodun meji yo ti ma je ama beyan oba wa rowo ra bata ti owo bata kaakiri awo fele fele tolorun oba fi si ese yo mo ni pon ni ko ni je Oluwa won ju efun a wi pe emi ni creator ti mo da yin nijo ti mo wa da yin mo da yin lati bi omi logbo omi orun omi ti o se fa o ba ka fi banu mo wa change e from ratio to ratio logoji ojo sogoji ojo mo so do yin logoji ojo sogoji ojo mo so deje logoji ojo sogoji ojo mo so di ba si eran logoji ojo sogoji ojo mo meran mo fi bo gungun mo wa create yin systematically tabani system oda bi eyin pe eyin alakowe be nbi die eyin na ma nje npe ni system e ti mo mu dani ikan ninu system ni oni battery ndi oni microphone oni speaker oni engine oni wire to lo di speaker oni generator ti kan nu won me awon mefe fiber ti ele yo kini yo ni sise mo ko to wa di pe irin setting be lara eyan ma sise and lati ri billions of tissue lo ma yira pada to the cells billions of cell ni o yira pada to the organ billions of organ ni o wa di become a system oju wa system nkan ni a je pe billion times billion times billion eti wa billion times billion times billion enu wa billion times billion times billion owo wa billion times billion times billion Olorun wa da gbogbo e ikankan odaru laarin won o wa ni waja lala kun sama o wa fun yin leti wala musora mo fun yin loju wala fun yin data nkan meta to pataki lara okan oju eti oluwa wa rin fasi wa si kalila ma tashkuruna ore ope te won fun mi o kere eni ti o lowo ri ki so losi ameni to ni ti o ni mo oni baba olosi Allah e je kiesi fun yin ba mu popa mi eleyi oni je ogboro ba olosi a ri bi pankere e wo bi akan oke kilo de ayakumullah awon ranu oja ara won ibale eyin ati setani le jo njeun anzoro baba ko bi nisin kilo kilo afa yen wiria ni afa yen so pete pete iwo na gbo yan na yan na Eh sinlemo Agboyo Jesu Eyin baba wa E focus attention is been you mi o ni time fun po fun yin o te ban tin wo eyin amo tin sa photo yin photo fun yin a je pe photo le wa ya nbi niyan o pe ya won ya photo yin nu sare ta n ba yin wi te wa filabo ri ta n so fun yin te gbo E ma je da si yin o Qalila ma tashkuruna Se si be ma Olorun wa nju efun pe ope ta n fohun o kere si n to n se fua o n fun a loju o n fun a leti a gboye afigba ti ilimile ayayi imo physiology biology to wa de yen lo wa bere si ni explain ni how we were created fun wa won wa so fun wa pe the air was divided into three parts a maa ni outer air middle ear and inner ear ninu outer ear yi and lati ri pinna ati elementary auditory canal elementary auditory canal ti nbe nbe ni kotokoto koto ti nbe ninu eti wa o fe leyi mention atẹgun
tori atagun to fe gbe oro lo nu opolo ko gbodo poju ko su gbodo ma pudo o wa le gbe ruku o le gbe sisin o le gbe doti o le gbe jankariwo igba wo ni o e ti o se ti o fi kun olorun baba fi kotokoto koto sibe to ba ti wa fori so o fun ani engine kan je npe ni irritability irritability yen ni o wa so pe nkan ti fe wonu eti wa laba ma gbon danu enu titi ta iwulo fun nu ohun ko lo ngboro oro ze se wa koja sinu ngba to ba koja sinu ti ategun ba fe gbe oro lo nu opolo gate ma wa da won duro pe eyan meji won ni njo wo bi oro atategun to le gbe oro debe kilode ti iwo fi tele won won ni ta lu tu tele won eruku ti tele yin opolo o si gbodo doti won la won omo bi o se pada omo leti o wa so pon invisible net ni o ba fi jo eruku ku o ninu ategun ati oro yo wa ko sinu dustbin ile ile ti nbe ni ho ti wa bile ile ba wa kun yo wa ho ale kana inu nko ma yun wa inu nko ma rin wa la wa no ba mu giza na ma fi koko nbe alabi asana kula sei galago wa ma kana ti debi ti lo o ngba to ba be tan yo wa pass won pe o ye wole oro wa bonu bo sinu tympanic membrane to ba bonu tympanic membrane o wa vibrate gbigbigbigbi yo wa gbe lo si three auditory canal o wa gbe lo si auditory lobe o wa gbe lo si lower window o wa gbe lo si upper window o wa gbe lo si justicia tube o wa gbe lo si auditory nerve o wa gbe lo si auditory lobe no wa gbe lo si odo center of all consciousness o mi kan benu eti wa tan pe ni pi yan no fo oro kopolo mo ba se doti e wa duru rin se toro okan ko to di pe denu opolo ka to mo gbo pe lagbaja ni nsoro generator ndo ni eran ni ndo iyan ni alu wajala lagum sawa wala busara wala abu ibata qalila ma tashkuru bo wa ye ka beru oba yen bo ya ko ye ka ma ba o wa tuju epo nfu aloju there are three block in the horizon of air oju wa oni ogiri meta ama ni iris ama ni yellow stars ama ri dark room ninu oju wa nu oju wa yi o po gan o sugbon ta yo gba mi lati le salaye fun yin oju te nse yi enwo en ya photo ni te ba wo science ni olukurani ti mo se nipa oju e gba won tan ti mo so sibe lora yen be ba si ri yen ni ti ba yin ni yen le mo eyin omo ya mi e si nle mo awe ti n gboyin are you sleeping are you following me yes sir oju yi lolukaluku wa lọlọrun wa n ki alo pe a ma fi wowo ku o la wa mo ti ẹni ẹbẹru ọlọrun bi wo ba ti wa jade oyan ọlọyan lo n wo kaakiri ibadi o n badi lo n wo kaakiri iwoku o lo n foju yen wo ma ranti ẹni ti o loju rara iya kan lo bimo ngba ti o bimo yen lo ba bi lafoju gba to bi lafoju lọmọ yi lawọn ọkunrin ba bẹ sise rawọn ọkunrin tẹ n wo yẹn o awọn tẹ n wo yi sawọn ọkọ yin ni sọrọ sawọn ọkọ yin re o lo si ni gbogbo wọn were lẹyin na ọrọ ti mo wi yẹn se bẹẹ kọ chairman eyin lọ obìnrin lérè pé ẹ wá wo ń tọkùnrin so ọrọ ọkùnrin lọ kàn kó tó bá olòsì gbogbo wọn wọn gbà pé bàbá àwọn náà ń bẹnu wa bàbá yín olòsì ẹ wá bí àwa náà lérè pé ẹ wá wo ń tí ìyá lágbájá se ọrọ obìnrin lọ kàn kó tó bá wèrè gbogbo wọn àwa tá a ní wèrè ní ìyáláyà wa wèrè àjọṣe èrè yẹn kú ni ẹ sí ńlé mọ àwọn èèyàn yóò sí ńlé ẹyin ọmọ ìyá mi ò lọkùnrin bá ní wọn lọmọ ibi tó ti gbé ọmọ àfọjú wa kọsáfọjú ńlẹ wa ọyẹ máa ń gbé lọ nígbà tẹ ìyá wèrè tẹ ẹsán lórí gan o ọlọrun ọlọrun ẹsán lórí bí wọn ti ní ọmọbìnrin yìí owó tá a fi rẹ kọ ọrọ míì já lè sọnù nìyà ń bá ń tọjú ọmọ tọjú ọmọ tọjú ọmọ ọmọdọmọ ọdún mẹwàá ìtàn ìpanilẹkùn yẹyẹ tó yẹ kẹ́ni tó bá yajú lé ọmọ bẹ̀rù ọlọ́run bí ọba níjú pé ọkàn yajú lẹ̀ lọ ó yẹ kọ́ lè máa bẹ̀rù ọlọ́run ó wá dijọ́ kan mo fẹ́ fi ṣàpèjúwe ọ̀rọ̀ ni o wọ́n bá ní wọ́n fẹ́ ṣe ramadan lecture ní gbági àtijọ́ ẹgbẹ́ ẹlẹ́yà ìsì ni lọ́rẹ́ rẹ̀ obìnrin bá pè é wípé wọ́n fẹ́ ṣe ramadan lecture wọ́n dẹ̀ ní à pé international lecturer kan
tomasa do nbe yo se ja lo yen na ba soju korokoro pe ko nwo wa omo re afoju tin toju lati ejo yi lo ba fi popale lowo pe o le fe to o le fe ya pe un ni pe de nje ko mo lo lo mo re ba fa leyin pe ya o mo ya o ya o ma shakilu sama iwa ma dia wa maliko ma enda ko sama kini se pu sama ri wa ma dia wa maliko maru won so po supa nbe nu sama won lorun nbe nbe kini ko lo supa kini ko lo orun li jamali atata adasuna wala muharamin ali asa bi jamali atata adasuna ah wa ma soro orun ni ma mu gan o ah osupa yi ma fa yin gan o ategun ma nfe nu re o lawon eyan ma fi soro ebi ori ali asi duniya sulamu fi sulami musitami se okukun laye ni to fi je pe nu okukun biribiri lohun wa wa amushi akhafu ta'asura wa sitanari ausa amushi ta'asura ma ki ama iya yi ado melo ni ale ede to ntun kia o kia la gbe ma gbe video bo e wa wo ya tin kia ti o da wa si duo ki lo de amushi akhafu ta'asura o wo borun bi ori okede tanari ausa e si le ma are you sleeping no sir amusi asura afoju wa npe iya re pe orin ni tanfe tanfe mi deyin gbe nu hakejo tori pe ori na to n sako eni ti oriran won mo wa da ile fofo ki koja lai si nkan kan nbe si ya ni luru asulamu kasamu tiradu awokosu atosan atoru bakana lori lodo tohun wa ni aridu indi yasitawi mini alibasa itu awili ufa gbogbo le wanda gege bi koto gegele ni jojumo loju tohun ukasati iya nasiri gbogbo eni to loju ti o fi dupe fun olohun o ni ukasati njo te ba wa jade lo te ni mumidani e wa fi popale mi lo iya nasiri popa le ni kemi o ma viriran alimini jama di mi mbasa hiri se ninu popa ni afoju temi si ni te vivi popa le mi lo ya jiri sigaru ya li abuno yertauna bil adora ya jiri sigaru awon mo kekeke won sare lo won sare bo won dunu pelu nti an bari bil adora lai ri ni kan won gbodo pe oji o maki 5 oju yatamatauna bima yarauna min al jamali li mubtakha won dunu pelu nti won ri wa ja dariru kaidu fi ukri baiti musitaka edo aya mi lenu ni pe te ba fe jade lo e wa fi eyan mo won ni photo e fe kan abuku eyan o se ma jowo lo bayi ah wo di boji da bi ake oke wa ana dariru wa ana dariru an soro tin pa yan le ko bayi se bi gbe to ri ran lo n ya photo allah oh eti edi ni o ran ti en ti o yaju le ti oriran tolo ma fo e loju ni si so ra ye ma ya photo wa ana dariru kaidu fi ukri omo yi won so yi pe njo te ba wa jade le e wa fo n sinu le e fo n so de teran ba wa wole ohun alero pe yin le de ohun a ma so pe e kaabo beyin ba wa te won ba ri ki o e dahun ohun sese wa fura pe e ran lo wole teyin gan ba wa wole ohun mo wa se kai kai ohun ma auto welcome between animal and human being. Allahu akbar. Wa ila o ni e wa wo egbe ohun ali akidi ni aya tabi gairi aini awo baso ali akidi ni aya tabi gairi aini so ma lo ni aye to won ni ri e wa kankan tin be laye ma bayi din to ma sa janetu min azunubi bi ayo akisuni likoda kini to nse ese wo lo nse to fi je pe ru adan wo bayi ni eni ko won asa fu punishment e laye ya o ma o da to bi alikoda o mi na ya o ya o ese kankan ko la wa so kadara buruku lo ko le awon lori e pe kadara buru oni ko le mi lori nso nso ọmọ yìí. ya ọmọ ọdún ìtàní ilẹ̀ ìkìrọ̀ akimari kan la kọlíbàṣà. ọmọ afọjú wa fa ìyá rẹ pé má lọ bí wáàsí kankan o. èmi tọ́lọ́ ń gbé jọ ìdí tó ní wáàsí fún ọjà jọ máa sunkún àdéhùn tọ́lọ́ ń gbé sí aníwájú yìí. wọ́n jẹ́ alálàgùn mọ́ ọ̀sán bọ̀ wọlé àbúrò. wọ́n ti kéwu lọ mẹ́rin.
ni yala ya re oku nbe ya o ma ona tabuki ya ya o ma o ya mi la tabuki ya la ya e ma sun ko ma ngba di ya re wa sun ko to na sun ko olotun aye re ya re pe allah o ya le tu fu bi o ba to fo aloju to ni ki wo mo wa se wahala o na ni o pada saanu wa gbogbo eni oloju tin foju oriran se bi gbata elojule wa taja ngbagi seni ti olojule duo si sobu seni ti ogboran le duo si sobu se won ma na se eyan o ma pe lodo ayaya to ba fe raja e fe raja ni se ilo loja o wa ni Allah eni lo bomi ah e si ma woye lari wa duro on tolong oba mi se kale yi ke ma fi beru olohun iyen leri beru olohun mo ti soro beru olohun ma amalatu baina nas bawo lati se wa jo fe gbe laarin ara wa baba e si nle se nbe nle awon eyan dan te npe ni islam ma won ma es islam ta ba nfo so ya pe es islam is the most religion in the heart e je gbe wa ka jo treat e e ma wo the behavior se awon ti won ba nsi lo to ba ye pe aye ba wa fun yin be se lo kawe de graduate university e gbianjo ati ka in ti npe ni es islam ti gbogbo wa la ba ka ni nobody will do another religion than islam ma wa fun yin ni point e yo kan ninu ara beauty islam to fi ni ka bara wa lo iru e lo le mu aye gun oluwa won so yi pe wa budulla wa budulla emi ni mo ni emi ni e ma josin fun wo bi walide ni sana leyin mi lokan iya ati baba yin wo bi silikuri be e ma wo bolon se nto leyin olon ta lokan en sun ah o leyin iya ati baba wo bi silikuri be awon family yin e se daada si won wali ata ma leyin awon family yin oku awon omo orukan ti baba ti eku wali masakini leyin omo orukan lo kan awon ti won ti awon na lopolo ama je won ori se wali jare zelikuri ba leyin lo kan community e ma wa gbo bo se piti community te fi ma wi pe beauty ba pa julo eni abaranse eni won ba yan fun yin e de po tọlọrun ba ti fa ẹnìkan yọ pé ńlọga yín ẹ gbárùkù tí ni o tẹ ẹ bá gbárùkù tí wàhálà ọpọ o oríjọ tẹ ọ bá bọ́ máa lọ kẹ tó mọ̀ pé òun tọlọrun fòye àmì yẹn sí lára ẹ lé ríru rẹ mọ́ níjọ awolowo ti kú sẹ ẹ tó ríru rẹ mọ́ mẹjẹ ìyá bíi tí wọn ọ wá pín community sí ọ̀nà mẹ́ta ó ní alákọ̀ọ́kọ́ alìjáre sílíkùrì bẹ́ẹ̀ ẹni tẹ́ ǹjọ́ ń jẹ́ family ẹjọ́ jẹ́ ẹlẹ́sìn kan náà ẹ tún wá ń jọ ń gbé ní community kan náà àbí ládùúgbò kan náà àbí síríìtì kan náà àbí ilé kan náà àbí state kan náà ìyẹn ní ìwọ̀ mẹ́ta tẹ́ ẹ gbọ́dọ̀ fún ẹ̀yin náà ní ìwọ̀ mẹ́ta tẹ́ ẹ gbọ́dọ̀ gbà lọ́wọ́ rẹ̀. wọ́n lè járe lè dùnú bí. lẹ́yìn rẹ̀ lẹ́ni tẹ́ ẹjọ́ jẹ́ ẹlẹ́sìn kan náà ẹ tún wá ń jọ ń gbé ládùúgbò àmọ́ kì í ṣe family yín. wà á sọ ibibìlì jàǹbì. ọjà nìyẹn ti lè ṣẹlẹ̀ a máa ṣẹlẹ̀ street àmọ́ torí pọ́jà la wà ẹ jẹ́ ń fi ọjà júwe wàlì jàárì ó sùnù wà á sọ ibibìlì jàǹbì ẹni tẹ́ ẹ jọ wá gbé nínú ọjà tajà nínú ọjà kì í ṣẹlẹ́sìn ẹ kì í ṣe family rẹ ọjà lọ́dà yín papọ̀ bóyá kristẹni ni bóyélé egun ni òun wá ní ìwọ kan nígbà tí family rẹ tọ́jẹ́lẹ́sìn ẹ tẹ́ ẹ jọ ń gbé tó níwọ̀ mẹ́ta ẹni tí ó jẹ́lẹ́sìn ẹ tí ẹ̀ ń jọ ń gbé ó níwọ̀ méjì ẹni tẹ́ ẹ jọ jẹ́lẹ́sìn kan tí ìṣe family rẹ ó ní ìwọ̀ kan ìwọ ẹyọ kan tó wá nìyẹn ni mo fẹ́ kà fún kí n tó máa lọ ẹni tí ò sẹ́lẹ́sìn yín tí ìṣe family yín ìwọ yẹn wá jẹ́ section 1 subsection 13. Ru àwọn wo ni mo dojúkọ lónìí yìí báyìí. Allah. Ẹ máa gbọ́dọ̀ ń tóbi ní kí ló ń ṣe. Allahu akbar. Ẹ sọ àwẹ̀ náà ní ń gbòyìn báwọn.
Allah. You was say, Allah no man, you are done with kekere. Oh, fine, girl. Man, you want to go? Allah Akbar. Hey, yama, yami, oh. Naam. And it all and then it is a family wa. Kiba se legun. Elegun ti eni. Allah. Kiba se Christian. Christian ni ti eni. Kiba se Muslimi. Iwo lo da. Allah. Allah ti to yin papo. Be se gbodo do laarin ara yin ti peace fi gbodo rain. Love ma kayo. Oje section 1 sub section 13 oni ike metala. Mani asa jara ufa kodi asa ni wa mani asa ni kodi asa la eni toba mwe kana toja nebore oro toma suta toma bie kana ola ni ojise emi lo jale kana emi olong o nika wama leko jale kana adori cho ni tu cho vijade la ye ewa maru adure kana te ti jara yo yale atok ati ya wo ninu oja iwoto fe pele omi oda fi won nikan o ti jale kan nanu o gbogbo nti wo fi won le ko je pe odo re nikan ni gbogbo ori o ma wa awon wa ta o si wo penda si fun ori asawu o jale kan nanu olorun o pada ja ole kan na adorin ti oni to fi jade laye so wa mani araba jara u ba gode araba ni wa mani araba ni araba wulahu eh le jo ma pe ki ja o ma sele ija wa sele niyan wo ba tori po lawon boys lo ba ko awon mo boys re le lo ja wa ba won ton elu to ba dale owo me na balu olorun lo kogun ja ojise mi nu emi olorun na koju ogun ti oni to ni pari to fi jale laye ti o inista anabika anta hu muslimi ni baba le mamu lo nba lo kirun ne npe irun ti to lo ma pastor abomo elegun lo ba du onde odo lo ba npe baba imamu edagun egberu mi ke to lo to ba elegberu to lo kirun olohun ni gbarun yen wa ini tori iwo aladugo ni o muse wa ini o di melo o di meta won ka won awon eyan yin o di meta owo ti fo yin lori esan lori gan o aladugo ti mo ti se wa le e le ma ka o di melo o di meta ehi wa ini stakiro do ka akoro di ta o lẹ́yìn náà ẹ wá jọ mú ṣọ́ọ̀bù tira yín ìwọ ń tà níjọ́ tó ń titajà nù ṣọ́ọ̀bù ẹ̀ tán kò rówó ra mi síbẹ̀ mọ́ ìkàn sí ṣọ́ọ̀bù lẹ̀ kí wọ́n má bàa ṣe tì í ni ọlọ́run ni ọgbọ́dọ̀ ronú lọ́dọ̀ ara tiẹ̀ lágbájá kí ló ń ṣe ẹ́ bó ṣe pé ó mú jáde lọ ibi tí wọ́n bá ń lọ náà ni bó ṣe pé ó fún un lówó ọ̀wà owó ó ní tọ́ ọ̀bá ilé gbìyànjú kó o wá owó kó o fi dá lókòwò ọlọ́run ló ń ojúwọ náà máa pawó o ní lákòjọ ó di mélòó gbogbo àwọn obìnrin tí ń kí mọ yìí ọyọ ẹ nígbà yìí mà pé gbẹ kí wa kílẹ̀ wọ́n kí ẹ lálẹ́ wọ́n kí ẹ lọ́sàn ó wọ́n kí àlíjò ojúmọ́ wọ́n á kí ẹ jù bẹ́ẹ̀ lọ wọ́n dẹ̀ máa kí ẹ jù bẹ́ẹ̀ lọ o àwọn ọmọ tọ́tù àtún kí ẹ ṣúà ẹ lò wẹ́n ẹ ṣe bàbá ẹ sọ pé ṣe sàkọf ṣe bàbá ṣe sàkọf yá ẹ ń dá mi mọ̀ bọ́ díẹ̀díẹ̀. wà ìní takora ju dídá alẹ́ yìí. ìní takora ẹnìkan ó lo ṣìwá ni bóyá túrú àǹtí rẹ̀ lé wá sọ́jà ó ṣe ó lo ṣì lóhùn ju dídá alẹ́ yìí ẹ̀tọ́ ti ẹni kọ́ wa pé ọmọ yìí dẹ̀ ní wàhálà ó dẹ̀ ní wà ó ló dẹ̀ ṣe wàhálà báyìí ju dídá alẹ́ yìí wọ́ owó rọ̀gùnrọ̀gùn díẹ̀ tí ò ní pa tiẹ̀ náà la torí àìtúwọ́ tán àìsí ìdí èyí sọ fóbìnrin pé òun ò lówó lọ má sọ fún un pé òun ò lówó lọ́jọ́ kan o irọ́ ni àwọn fẹ́ ń tiẹ̀ ọlọ́run bọ́lọ́n ti ní àmàparọ́ tó ní àparọ́ mú fáwọn èèyàn mẹ́ta kan ẹni tó fẹ́ pa ọ́ tó ní ẹjọ́ sẹ́yìn lẹ̀ wà nù fọ́tò yìí èmi kọ́ kò jọ ọ́. ó jọ mí ni. ó jọ mí ni. lẹ́yìn náà ọmọ èké kò fóòtọ́ daddy I want to go with you no I'm coming now tó wíyẹn irọ́ lọ pa ó sì dalẹ̀ àbọ̀díjọ́ kejì bóyá ń tún tráfù ni àpàrọ̀ ọfọ́mọ èké wọ́n wá ní irọ́ tó yẹ ká tiẹ̀ wá pa fóbìnrin ó ju tọ́mọ èké lọ àwọn tẹ̀ ń wò wá fóòtọ́ kọ́bọ̀ lọ́ba délé lọ́ba ní lọ́ba ń yọ̀ tẹ́nu àpò jáde ẹ wo ọlọ́ngbọ́ àtà lónìí tó bá fa àpò jáde àárín ọjà ni ó ti fi bú ọ ẹ̀yin lẹ́mọ̀ bíi tẹ́ ẹ forí gbà
mo je pe be ban tin se fun yin to ko teyin lorun e tun lo won lori lulu kan ai re lo lori lulu amon ko were ko were se were le yin ni ta fi n ko yin e were gidi ni awa de ni ba baba ko were ko were wa ini takara o wa njo to ba ta o wa bo lewe ba lagbaya mo nbo mo yagbe lo 10,000 ile ofifo iro lo npa o 10,000 o wa ka 100,000 yo ma gbo o ma ka soke 10 20 30 40 50 60 70 10,000 lo ma ti owo se ko ju 100,000 lo ni baba lagbaya nbo o ba jade e ma wo bi ti mo laanu de o bo se njade e je mo pe suku fees awon mo ti di o fe se bo ba sora yo na wo ntan be ni kilo wa se iwo to si mo pe iro lo kan le toilet o wa kojo owo lowo owo business emi o le gba nkan kan bi eleyi ko si owo mo jade lo mo nbo niyan okan jade lo du wa ini takora judita alehi ini si mo ni mo de lo di melo ti bi di merin iyan ti close be e ma so to fun won wa pa yin o yìí ṣe pé kéyìn náà wá ran mú wọn kẹ máa fi gbogbo ọjọ ayé yín parọ ẹ yá wèrè gan. wà á ní takọrọ ju ta àléhì. ìní takọrọ tẹ ẹ bá wá gbọ́ wípé ó ya olòsì júdítà àléhì ẹ̀sọ̀ òun náà dọlọ́rọ̀ bẹ́ẹ̀ bá ti sọ dọlọ́rọ̀ àìsọ wá dọlọ́rọ̀ lórílẹ̀‐èdè yìí ni gbogbo oníbàárà fi pọ̀ láyàkìlà fi pọ̀ ni amrọba fi pọ̀ ni gbogbo à ń ṣe 419 fi pọ̀ ọ̀nà tó wọ saudi lé nínú ìsìn ọjọ́ 6673 express 1010 lane àwọn tiwa náà lówó rẹ o wọn à ní sí fún àní o 6673 express way 1010 lane ẹni mo pa ń rọ fún yín ẹ lè dá ọ̀nà mọ̀ bẹ́ẹ̀ bá gbé dé máàpù sílẹ̀ torí gbogbo ẹ̀ ó tún wọnú ara wọn ni tẹ́yìn bá ń tí ń bọ̀ yìí tẹ́yìn ó fi máa to gosulo páwọn ọmọ kìnnìún kan kó yẹn wọ́n tún ti gbẹ́yìn hólẹ̀ táwọn dáńfọ́ ọmọ wọ̀ bẹ́ bá kó ẹrù tán ẹ̀ máa jáde ọ̀rọ̀ pé kẹ́tún wọn máa fèrò dí gosulo lọ́kọ́. ó di mélòó. ó di márùn-ún. ó di márùn-ún. wàyí ni a sọ ọba ó ka ìró àdáta ó. kò tí ì le o ẹ máa gbọ́ o ó ní tó ọba gbọ́ wípé aburú ṣẹlẹ̀ sí ti ọba gbọ́ pé oore ṣẹlẹ̀ sí nébọ̀ rẹ bá dunnú ó di mélòó. ó di mẹ́fà. wàyí ni a sọ ọba tí o mú sí ìbátan ní àṣà ìta ó. tó ọba gbọ́ wípé aburú ṣẹlẹ̀ sí bá kẹ́dùn ó di méje ẹ mọ̀ ká. wà á mọ̀rí dán díta ó. tó ọba gbọ́ pé ó síìkì ó tọ́jọ́ mẹ́ta tá a ti rí ya kínní ní kí ló ṣe wọn ló sì kìnnì ìbáṣẹ ni lọ bá lé rẹ kọ ṣàdúrà fún nébọ rẹ ni ó di mélòó. wà á má tàbá tàjà ní àzàtà ó. tó bá wá kú má sọ pé kì í ṣe fámìlì ẹ má sọ pé kì í ṣe ẹlẹ́sìn ẹ ṣe é ti jọ ń gbéná bó bá tiẹ̀ lè kú báwọn dáwọ́ pọ́ sí báwọn dáwọ́ ẹ̀yìn owó mọ́tò ìtí ẹ̀ ń bá ń ṣe nínú ẹ̀sìn wọn tí ọjọ́ tiẹ̀ ni ọmọ bá wọn ṣe ó di mélòó. ó di mẹ́sàn-án. wàlá tẹ́sítẹ́ ti lọ àléyìn bìbí náà ìbátan àjùsọ àléyìn ìrìn àìlá bí ìsìnì. láyílẹ́láyílẹ́lá. ọlá. ọmọ àlùbáríkà èrè àsálàtù. mo ti ń ṣe wáàsí lọ́lọ́ jókòó wọ́n ní torí pọ̀ ọjọ́ máa mi mo ti bú obìnrin kan pé ọmọ kì í yàn tí wọn náà bá ń tó kí a má kí wọn má tọ́ ọ dàbí èdè àní ọlọ́ jókòó. ẹ̀yin ọmọ ìyá mi ẹ̀ sí ń lé mọ́. wàlá tẹ̀sítẹ́ ti lù. ó ti ń lé bọ̀ o ìwọ lé bọ̀ rẹ ìwọ bá a ṣe gbọ́dọ̀ lò láàrin ara wa ìwọ yẹn ti ń lé bọ̀ o ẹ bá kọ́lé báyìí bàbá ṣọ́ọ̀ṣì oní ṣọ́ọ̀ṣì kọ́lé báyìí lè mọ́mú kọ́ tiẹ̀ sáàrin bàbá eléégún kọ́ tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ lọ́hùn sẹ́mi pé síríìtì ti pa wọ́n pa ọ wa ni abalan wubukun eleegun ọfẹ kọle tiẹ ọfẹ gbe lọpsia ẹ sí lé ooo. agbọyọjọ asun. lèmọ̀ọ́mù kọ́lé báyìí
pastor kole bayi elegun kole bayi won jo wan street kan na won wa fe gbe lolorun ba kele maamu lo fe gbe ile ti e ni opsia won ni ko gbodo dagbe afi ko so fun pastor ko so fe legun tawon mejeji ba so pe e ma gbe o imamu e ma ti ko yele yen lo opsia o olorun ni eto re ni pe o gbodo ko tori pe o di ategun ma awon Sari kotin le bon. O tu kuto le o. Wa inish. O di melo, o di melo. O di mewa. Ehi. Wa inish tara itafaki atan fadila umenea. Wa la ya garuju kila wakato. Motu ko, kenteka. Ojo ti vekwe. Oni to ba wala o gede. Abi ampu. Ehi. Kwa kwa meja eh. Ubo ti da bi, bi o wafanu. Egbo. O wa fe ra ogede ati penapu sugbo wo ti nbe lore ko le fun nebo re je enu wo atawon mo re ati yawo re le le joje o wa nitori ko mo ba se banu je wa poly bag di to ma fi si to ba si ti n ba ti ngbe lo ti n ba ti fe gba lore ni pe eyan fokan eyan fokan vile o wa ra de lenu ko tile ku ma won omo re olorun lo n se lo fi ni awon omo re opodo je ogede bota omo ni lebo re omo wa banuje pe to ba ye pe baba ti ana ba rogede ni awa na ba mo oni to ba ye le se be tawon eni omo onile keji re ba ye le ri banuje lori onje ti wora fa omo re olodun lo won jo ri banuje lori awon omo na so ala tu si bi gitari kidirika o ti le o wa ni obe ti oba ta sansan to ni yara keji re omo po to ni fun je o gbodo se vaisa adakun se yan le practice gbogbo eleyi laarin ara wa ki wa la osele fa isa ro mo ita tal bajari ka ba ko de a se ita u ni baba elegun te njo ngbe ladugo lo un ba nsin aja ni won ba ni aja kenu bo kini re lo ba mu oko nle lo ba so ma aja re olorun ni ohun olorun lo so loko oko adorin ibanuje ohun so sinu ile re o je metala awon wo ta gbodo so lodo enikan ti se family wa ti se lesin wa e wa so ten to je lesin wa ti o je pe elesin wa nikan ni adijo ngbe ladugo ni e wa so ten to je pe elesin wa ni family wa ni atun wa njo ngbe ladugo kini wa ile aso mo lawon eyan lo ba di pe olukaluku wa owo ri wa kuwa kaka ke wa olohun le won wa e lo jaseje ori buruku lo wa fa boko haram lo wa fa soka tiyin ni badan lo fa ba adigbe labe kuta lo wa fa ajale ni zango e wa wo nje dan wo zango won gbe ile lo fe to gbogbo oja yin won wa pa eyan bi 3000 sibe won wa ko ikoko aseje 140 won wa yo oju won fi nsa seje won yo epon won fi nsa seje won yo yan obirin won ko sape won fi sase je ni obirin to ba ni uku ko mo rin ni zango won fi uku re sase je se be lo ya kori ayo ibo aya kulala ma ri khimaita un fokari tumu olorun ni se tori o aye ina awon je wa te yen lawon boys awon wa wo ebe ewo won wa wo secret society ni suku 33 pankere 72 kinin 42 tambolo alura snake hack scorpion tanzanko eya were gan o gbogbo egbe te won wo yi bi jaba ti wa de laarin yin o di pe ke ma para yin ija boro larun badan odo yin bi won tu wa fe yin logi ye esan lori gan o ngba je wa se gbogbo eleyi e wa wo nkan sele aburukan to sele ni musin egbe wa nu egbe alura abura aburo wa nu egbe eye ijade laarin won awon egbe omo odo won ba na ti awon egbon lawon egbe egbon ba se meeting nti aburo re tawon egbe aburo re ko saburo nbe onjo ti en se o ama sansan pe egbe aburo re ni nti egbe aburo re se yen ikulere ese o nitori na a de ni pa lojo lasan yàwó ẹ tó lóyún nú yẹn tó bá bímọ tẹ̀ ń bá ń ṣèkó mọ là ń bọ̀ apá àbúrò rẹ ọ̀ọ́dẹ gbọ́dọ̀ sọ fún
sẹgbẹ rẹ nìyẹn àbúrò wa ń jó níjọ tí a ń ṣe kó mọ dòrongúsì aspiration jangureson bí jẹ ń gbé ń jọlọ láwọn ẹrú kú dé wọn dé làbúrò ń pẹ àlúrà kí ni wọn wá ṣe ń jọ kó mọ ẹgbọn mi ẹ méje wọn mú mi lọ wọn là mú ẹ lọ bí kankan ṣéjú ìyá àti bàbá rẹ la ṣe fẹ pa ẹ wọn sì mú bọ síta ilé náà lọ wà lẹgbẹẹ chọọchì ayàtúngà tẹ ẹ bá dé mu sí ẹni mọ pa ń rọkàn fún yín wọn sì mú bọsítà wọn pa kàkà nílùú tọlọba tó níjọ yìí táǹkọbọ fún wọn ṣé báwọn bọọdà yín ọ̀nà rẹbù ni ṣé báwọn bọọdà yín kánṣẹlọ ni ṣé báwọn bọọdà yín chairman ni ṣé báwọn bọọdà yín gọvùnà ni ẹyà wẹrẹ ni ṣé ẹmí wọn máa fi tafàlà ni wọn sì pa àti àwọn ṣe orí ẹ yìí ni yẹyìn ọ̀la sọ mọ yín kàn rìn káàkiri ìgboro báyìí nísìnyí tẹ́ ẹ̀ bá wá rántí gbogbo wá sí tí mo ṣe tó lè jẹ́ kí ìlú ó tòrò ẹ máa rántí orin tí mo fẹ́ kọ fi parí wáàsí mi kí n tó máa lọ ẹ kúkú fún mi lówó ìbálẹ̀ jẹ́ pé pàṣẹ ló ń làágùn tó báyìí ni ẹ ti máa gbé bẹ́ẹ̀lì fún tọ́ba ti ní kábíyèsí lẹ́dùnmáre ọba àrínú ròde olùmọ̀ràn ọkọ̀ gbogbo ṣẹ́ tí mo bá ṣe olúwàfà ló bá rí bá sí o èrìà àbí òṣùpá kọkọrọ alátẹ ọkọrẹ ọjàre èèyàn rẹ ni wọn èèyàn máa wo òbí òkú olùsì kẹ wọn fún mi lówó ẹ kí èso orin tí mo fẹ́ kọ mi ní dúró tètè lọ ṣètò tó bá fẹ́ ṣe fún mi ni o tó ń wò bí o dó ẹ̀yin ọmọ ìyá mi o ẹ bá ń kọrin fún ayé ẹ máa fi ṣe wáhásí fún wọn wípé àtìbàdàn àti ìbàdàn àtọyọ àtẹkọ àtìjẹbù àti ẹgbà àti yíbọ àtàwùsá ọmọ ìyá kan náà jọ ń gbogbo wa àwọn obìnrin mọ yan kẹ ó dàbí òní pọ wọn ó dúró kúdúrú fún ọ ẹka rẹ àwọn ọkọ yín ṣé wọn ò tí ì fẹyàwó lé yín ọlọ́kibẹ́rù ọlọ́run ò ní jẹ́ wọn aráyè fẹyàwó lé yín amínà wọn là ń bí o àmì ìwèrè owó ládùúgbò bẹ́ẹ̀ ti pọ̀ tó yìí ọkàrẹ ọjà rẹ ẹ máa ń gbọ́ orin tí mo fẹ́ kọ yìí kẹ́ ẹ máa fi ẹ máa fún oṣooṣù ọjà rẹ kẹ́ ẹ máa fi ṣe wáàsí fún ayé mò ń kọ̀ báyìí pé kùlùkùlù ṣe o odò ti bálù ẹsẹ̀ o kùlùkùlù ṣe o odò ti bálù ẹsẹ̀ o mọ̀lẹ́mi èèyàn kò ní í tọ́ tèmi bọ́ o tèmi gangan kò mọ̀ ní tọ́wọ́ ènìyàn bọ̀ o ìyẹn bá jẹ́ àdáwọ̀ pípàrà wà dúró. ó ti yọ kùlùkùlù ṣe odò ti bálù ẹṣẹ o kùlùkùlù ṣe odò ti bálù ẹṣẹ o mọ̀lẹ́mi èèyàn kò ní tọ́wọ́ èmi bọ́ o. ọ̀rẹ́gbẹ́ ẹ̀yẹ wọ́n yìí bá mọ́ra wọn kò ní kí ló dé wọ́n láwọn sẹ́ra àwọn lọ́fà sàbàbí ẹ bá ń sọ fún bá a bá sẹ́ra wa ọ̀rẹ́ ò ní dùn mọ́ fẹ́ kẹ́ ẹ mọ́ o bá a bá sẹ́ra wa ọ̀rẹ́ ò ní dùn mọ́ fẹ́ kẹ́ ẹ mọ́ o bá a bá para wa alóore ta lè ṣe fúnra wa bá a bá para wa alóore ta lè ṣe fúnra wa kò ní gbà tá a bá para wa ká tó lè dẹ́kun ìbàjẹ́ fúnra wa o ọlọ́run ọ̀fẹ́ o ẹ bá jẹ́ àpá àti kódó lù bí ibà. kùlùkùlù ṣe odò ti bálù ẹṣẹ́ o kùlùkùlù ṣe odò ti bálù ẹṣẹ́ o.
avele ba lojumi ni to ba pa jagan omi avele ba lojumi ni to je to o kan na ori buki ba won de ni to je to o kan na ori buki ba yan ge mo wa isada ada ki wa yo siyan pe o mi sa kama wa isobe obe o ki wa yo siyan pe o bi du kama wa isobo iko ki wa yo siyan pe o bi sa kama wa isoban iba o ki wa yo siyan pe o bi ka kama wa isade loro ki wa de ma ko pe mo fe paye ru olohun o fe o oba je apa Kulukulu se obe ti balu ese Kulukulu se obe ti balu ese Malemi ya koni tawa emi ba o Temi gaga ko mani tawa eya ba o E ba je ada wo gi para wa duro Eyin tin ja yo Eda kun e mama majodogo eyin danja yo Eda kun e mama majodogo tori to ba dogun gogo apata la mama gbo baba ele gbeban yawo ni roko tin toju e ma baba ele gbeban omo oni raya tin fun lo nje ma olohun ofe o Eba je apa ti godo olufima Kulukulu se obe ti balu ese Kulukulu se obe ti balu ese Mo lemi ya oro Alhaji mu idin Alhaji wa mu idin gidadu tabo dagun je nkan ko sadura fun baba na aha ehin akoko baba wa mu idin ajani belo olon je mi ogun 1973 asito ti mo kokko ri awo won ni mo nso pe baba yi ni mo fe jo laye Allahu akbar e wa wa ti gba na tawon tin be tin to awon eyan so na tori 72 le mi jade le keu Allah won le ma ti bi elomi na no yin be eyan sin o Allah Allah esi ni ojengbo emi na agbalagba ntara mi o Olorun yemi ogo baba yen ni wa ni baba baba Allah ko wa se ntin je mu idini ajani belo afẹ nto duro yi Allahu akbar tori gbogbo awon oro nla nla tin jade yen ntin rin baba nka kere enji baba re oni oni ko wa sadua fun yi baba wa Olorun je ki emi baba ogun o amen Olorun mo pa baba fun wa o amen Olorun ti aba niru won awon oselu yen ba won ba je arun tan ni o amen Olorun dakun je ki emi baba ogun o amen lakarija kun ni lavi fun baba wa ajani belo gbogbo n tolorun se fun Olorun mo je oba je lai lai amen subhana rabbika rabbil izati amma yasifun edakun eyo da mi mo ni afakumullah na to yo ja yin Aji akoko dupe na sa oti ka pe alhamdulillah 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 shukranillah la in shakaritu nashidana ko wala in kabaritu in ya babila shadi gbogbo gbadi ope ope emi dupe fọlọrun seyin dupe oba to fun wa lojo onirin chairman bí o bá fún wa rí kìlà ó dá náà o àbí ta ló fẹ́ pọ̀ lọ́rùn lẹ́jọ́ baba patron àkọ́kọ́ ọpẹ́ mi ni pé mo dòní láyé èmi ò sì wà bí aláìsí tèmi tọ́pẹ́ aṣọ òya mọ́ mi lára irun mi ò ta kókó dóbi ayé máa wá sọ wípé wèrè túndé èmi ti rẹ́ nìkan tó pé irun wọn fàyè gbọ́ tí ó sì dúró báwọn kírun ọ̀hún láyé mo túré nìyàn kan tó fọ aṣọ ẹ̀ tó sì sá aṣọ yìí ò sì gbẹ ní sojú ẹ̀ tó fi kú kí ló wá ṣe wá nà ó tààlà òní sọ pé àwọn ń jẹ ń wá tá bẹ́ẹ̀ ni kò pa wá lórí àwọn tó ń lo katata rọba kí wọn tó tọ ṣe báwọn ló lè ṣàlàyé fáwọn tó ń tọ̀ ní rọrùn wípé ọpẹ́ lé wọn
alaba beni o ba le ronu e ti lo dada yo ma wi pe bada ba ti sun to tuji bolo won pa lo ye ko jade lanu wa tori eni o le sun pa la la fi ala le ko ti lo wuro ko da la re kya kya I demoye eyan laye ti fi se experiment o tun wa gbiyanju ko un le ni improvement disappointment o je ko tun le free in movement wala kana to ma dance to enjoyment emi to la un ba fowo inira egba mu yo si ma ka ba mo pe ki lohun ka waye fun na ti fi akwa eji ataka sori ka pe tu fi akwa eni to ti ri se ri ti yo ri se mo o se ba won lo le salaye fa won to si un ti ra ka pe ope lo ya sa ti ope ope emi dupe olorun se wo orin oba to fun wa lojo oniri abi bi oba fun wa ri kila o da na abi ta lo me olorun lejo baba yin lohun ba tan Mr. Sports kati Muhammad onise la baba Fatima ani morin gbo titi mo de pekun o mo wa do de opin odo mo wi o morin titi bi won baru re pade won ri rara o emi ori inu anabi ri o emi ori iru ojise iri o onisallah oni wa tutu yo rasulullah sallallahu alaihi wasallam o dana e je ka jo wi pe a ma fa salatu ranse o a ma fa salatu ranse a ma fa sala kana ma fa salatu mi ma se titi aye mi o Muhammad ni ma tele ki ma ba ke asanatu ni ma se allahumma salli ala sayyidina muhammad sori e ja jogo ati ko lawon oba aki muhammad onise la baba fatima o ka won afa tolorun ba ko le aye le lowo ali hulama o warasatu li anbiya ye eni apo le sala won alfa wa ibiki bi ta ba ti ri won ka tete ki won ka bere mo le ka so pe anokumola tori pa won la ro le awon anobi to ti lo ase olorun be lara afa to bure sin to si tun jolo do baba petron be ni oba dara pupo aye ari ni nini ola yunus baba agaga to ba tun bure wa iyan gan logun eni to se dada tite we tagba ma npole ba kan ba tin se esobe ma jeun lo awon kan a tun ma pe bolo kilo maka nini ola mi mami kan ba sere lo ani ki yesufu mami kan ba sere lo awon to bu eleyin yo pada wa ti uba enu ti gbin won fi bori sa to fo nini ola enu ti gbin won fi bori sa to fo bo won de si ma fenu na ko le won wa gentle won si ma wa ba e ninu kasu re fun rescue ninu ola taba ti ada ala tarobe nisa fa wa to me be gidi na re Baba Yunus taba ti ada ala tarobe fa wa to me gidi na re Yunus ota re o ni ku ota re o ni ro wa ma je ara o wa ma je ara wo ran itaja wa ta un fe ona homo sali ala seyidi na mo homo sali sadiq kalubari kare ko maleku kalubari kare ko maleku wa sa wo sadiq lawa lawa president kalubari kare ko maleku kalubari kare ko ma sadiq iwa to wulo fun baba iwa to wulo fun mama ade iwa to tun wulo lawujo kọlọrun ma se e labi ku agba kalubari kare ko ma leku kọlọrun ma se e labi ku agba kalubari satule ni ki igbe sadiq badan wo ba sele sole kiki kan bada wo ba sele sole kiki kan sadiq bada wo ba sele to lokiki kan bada
yoba sele so le bigi gan so ra won ta e wa lo olohun lo mu awon ta e wa lo olohun so big awon re wa lo olohun wa di awon re wa lo olohun wa di ato olohun lo mu ato olohun wa di ato olohun lo mu ato olohun wa di so big awa o fe ko ba ma pe ba e awa o fe baba ma pe ba e so bi awa o fe baba ma pe ba e so big awa o fe baba ma pe ba e so bi awa o fe baba ma pe ba e awa o fe baba ma pe ba e but allahumma salli ala sayyidina muhammad salli sa ti se kini sere mo wa fe sere fa won ti anibadan papapata bayi aja ka jo wi pe alare mu mo gere mi de ami ajo ami ayo alaza la tu be di jude so ka ju de so lan ise ta lu ku ya to be lo se po ona ka lu ku so to to be lo se po awa la wa forin ko mo de ni ruki forin yo to mo me si fagba lagba go inna za ya kum la shata arewa ala mo mo gbere mi de ora salatu mo ti gbere mi de pelu ohun to do to se raji eti se ti gbaradi lati jo eyan ora kokan ti da mi to to ki ma ru ha Petro alujo alasalatu re se odamo gbogbo ẹ lálejò torúurú ramadan làwà yìí inú ààwẹ làwà yìí ààwẹ tí máwọn ènìyàn a ò lè jó rárá lónìí àlejò ṣàlejò àlùjọ alázàlà tù ré ó yọ ṣe yín dànwó. àwọn èèyàn lejò èrè asalati ló kọrin ó bàbá àlìyà ọmọ màmá ó ló jẹ ọmọ àlàjà tuntun ó dáná ọpẹsẹ ọmọ àfàsàlátù rọṣẹ ọṣẹ ọmọ àfàsàlátù rọṣẹ àbínigbà tọjú àmàgbé tọjú tọjú àmàgbé wẹjì náà ó má bà sálátì ránṣẹ́ sí zẹ́lá ó má bà sálátì ránṣẹ́ ó má bà sálátì ránṣẹ́. ó dáná mo fẹ́ mọ̀ bóyá àwẹ̀ ò tí ì wọra ó ti yá ìjú ọpẹ́ lélẹ̀ yìí. bẹ́ẹ̀ ni kọjá bẹ́ẹ̀ ni kọjá àwẹ̀ ti wọra bẹ́ẹ̀ ni kọjá ẹsẹ ti lórí ẹ náà ó ṣeun ẹ bá mi wálé ẹ ṣeun. tó rẹ ọba wa yín dùn ọba ńlá ọba tó jọ ọba lọ ọba tó dàgbà àti òní ikú ó ń rí wàhálà láyìn lójú ó ń gbọ́ wàhálà láyìn létí ó kárìlà láyìn lẹ́sẹ̀ ọba tó dò oúnjẹ tí ò ní jẹun ó dò omi kò ní gbòǹgbẹ omi ó dò orun ṣùgbọ́n kò ní sùn ó dóbìnrin ṣùgbọ́n kò ní fẹ́ ó dọ ọmọ ṣùgbọ́n kò ní bí ó dà kú ṣùgbọ́n kò ní kú kì í náà ó ṣùgbọ́n lódó dúdú ni ẹ kò sẹ́yìn tó mọ̀ pupa ni ẹ kò sẹ́yìn tó mọ̀ ó ga ènìyàn bọ́lọ́run kúrú kò yẹ nìkan ìgbà tá ò rí ńkọ́ tá ò mọ bí ojú rẹ wà iṣẹ́ ọ̀ ẹ̀ ṣàlàwá ń rí ó dá sánmọ̀ pẹ̀lú ìyanu tí ó ṣèpò tó gbé dúró òru ń baṣẹ́ lọ́wọ́ ọ̀sán bẹ̀ ó fìràwọ̀ ṣẹ̀ṣọ́ ọ̀sán mọ̀ òru ń yọ nígbà tó sàn bá pọ́n òṣùpá ń jáde tilẹ̀ bá ṣú orí mú pẹ̀lú àṣẹ òjò ń rọ pẹ̀lú àṣẹ
irinṣẹ pẹlu aṣẹ kari aye alarun sati o da wa le ya ti ojora pẹlu ede to ya toto bede ni france french nonso oba olohun gbo ede won portuguese nonso ni portugal oba olohun gbo ede won spanish nonso ni lu spain oba olohun gbo ede won ni south africa zulu nonso oba olohun gbo ede won ni zimbabwe won so shona oba olohun gbo ede won nilu israel ibru nonso oba olohun gbo ede won lamerica won so english oba olohun gbo ede won nilu arabia arab nonso oba olohun gbo ede won ni nigeria lodo wa nbi yibo nso ti e loto yoruba nso ti e loto hausa nso ti e loto gbogbo olohun mi gbo network to kari aye isa olohun oba ko ye nikan ra iṣẹ́ ọlọ́run ọba kò yẹ nìkan rárá islander àwa márìdín ni kò yẹ nìkan rárá ẹ̀wò wòlí ìfẹ́ jẹun ni kò yẹ nìkan rárá ẹ̀sọ́ fún àríwá ọ̀fẹ́ pátá ni kò yẹ nìkan rárá àwòyọ̀pọ̀ tí ń lù sábì fìrífìrí náà rí iye tán bá rí tán ni aráyé ìbá ti mú wọn ẹ jẹ́ ká má tanra wa ọlọ́run wa ló kí làwọn dá lọ́la wa ọlọ́run wa ló yẹ ìfún kò yẹ òbí ọmọ gan ọlọ́run wa ló yẹ ẹ̀wò tòbí ni pé kọ́tà má kóyàn lágbára tí wọ́n ń bè kí ni ó dá lọ́la ẹ ò lè sọ tó bá ṣe pẹ́ mọ́ ni aláyé ìbá ti mú wọn akúnlẹ̀yàn gbogbo wa kò sẹ́ni kan tó yẹ kò yẹ ọ̀gá wa kò sẹ́ni kan tó yẹ kò yẹ afa wa gan kò sẹ́ni kan tó yẹ ṣe gbogbo ọmọ kọ́kọ́ ni mímọ̀ ṣàdúrà fún láyé o ni wọ́n ṣòrí ìlú ni àwọn kọ́ tó bá ṣe pọ̀ wọ́n ni aráyé ìbá ti mú wọn ẹ wá bá mi dúpẹ́ ọlọ́run ọba oṣù ọlọ́run ọba aláwọ̀ mo dúpẹ́ tí gbogbo bàbá ń dúpẹ́ jẹ lílì oṣù ọlọ́run ọba aláwọ̀ mo dúpẹ́ ajínigbé ni ọlá ẹni oṣù ọlọ́run ọba aláwọ̀ mo dúpẹ́ jẹ lílì ọ̀tá ẹ̀dẹ̀ tẹ̀ gan ni aláwọ̀ mo dúpẹ́ àwọn ọ̀rẹ́ àwọn náà ń ṣe ti wọn aláwọ̀ mo dúpẹ́ adé dúpẹ́ fọ́lọ́ ohun tó ń kó ẹyọ ni aláwọ̀ mo dúpẹ́ ìwọlẹ̀ ni àròkà dáwọ́ abẹ́lẹ̀ ọlọ́run adúpẹ́ ṣe ló bá ń pele sí ṣẹláyé tí ọlọ́run ṣẹ̀dọ̀ náà jẹ́bi nígbà dúpẹ́ ìwọlẹ̀ ni àròkà dáwọ́ abẹ́lẹ̀ ọlọ́run máa dúpẹ́ o ṣe ló bá ń pele sí ṣẹláyé tí ọlọ́run ṣẹ̀dọ̀ náà jẹ́bi nígbà dúpẹ́ àfààní àlùyálàbò sílùú àbíyí ẹ bá ń fẹ́ mọ bàbá mú ibi nìlú lò àwọn ọmọ wọn ni kẹrù ọ̀pọ̀lọpọ̀ àfààní ìnà ti jẹ́ tán èyí tí wọ́n lò ẹ ibẹ̀ náà ló máa mọ́ bàbá mú ibi ní ọjọ́ ẹ̀tọ́ o àṣírí bàbá rèé ẹ jẹ lílì sọ pé oṣù ọlọ́run ọba ọkọ̀ máa ń wù kí oṣù ọlọ́run ọba torí pé ọ̀tá ẹ̀dẹ̀ ti gan ni ọ̀rọ̀ gan ń ṣe ti wọn bàbá mi náà ọlọ́run kò ẹyẹ mi jẹ lílì ìwọlẹ̀ ni àròkà dáwọ́ abẹ́lẹ̀ sọ́ọ́dí kì í ṣe dáwọ́ abẹ́lẹ̀ sí ṣẹláyé tọ́lọ́run ṣẹ̀dẹ̀ náà ṣe ìlú dúpẹ́ sọ́yà ẹ kò wá rí ṣé o ń tó kàn rí ọ̀tọ̀ sọ́yà ẹ kò rí rí ọ̀fẹ́ kọ́ lórí rí ṣé kí sọ́yà ẹ kò wá rí ṣé o ń tó kàn rí first lady ẹ kú náà owó mi rí first lady arára àgórí náà dé ọgbà bàbá aláìlẹ́dẹ̀ olórí ìwé tí ń ròdó mo ń bọ̀ ọ̀hún ò tí ń dé ọlájà bọ́ládé màmá wọ́n ń san owó wa
jola ise ta ju bi ni jola ise ta ju bi ni e ki se gati akowe first lady se ko se nko shala ta ni banu je nko shami first lady ero lele jante nigba je akoko gbogbo ire lele jante e ti ru la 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 Ade jemi bi kini soro re Baba Aisha tu kini soro re Baba Aisha tu mi ma balanle anle balen to lara waju Baba mo gbala mi alade awon mo to ni oniku Baba dance mi ajisa Baba wa mi anide oko mo mi Ami na sun mi Oko mo mi ami na tun mi shu Sadiq Adeje yi eyan la o ma laika ni Adekunle O baba mu baranku mi ma la O le fe mi ni Be ya ba nko ni fodun ko je ila Se ya ba nko ni ko ni to je ila Bani le fowo jaka Kolohun ko du ju sana bi wa dauda Ta ba ko tan be si te ko du le ba tan En ko ti se se ra be ni ado fu Ta ba ti le un mo ta be ra pe pe ni La je ri so pe fe yin olohun fe orin wa Ma fo ri ko leta o pe ni tori wi pe mi o fe lo sa da mo fun o e so ya sa ko fun o aye First lady, I'm on a rainbow Shake it up, Lord, baby Shake it up, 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 Shake it up,